no, Samete ke wasana ma. Okay. Hi, dear. Edemakhiota, aiye kenana kom. Edemakhiota, aiye no. Go here. Come. Wako. Go here. Oh. Oskobi. Wago here. Tiri mawu. Hey. Dede no he. What the? Jesus Christ. That is fun. Hey. Paré to tell you, Baba. Hey, Baba, wagirie. Wagirie, Baba, Kenuya pa, useno mogije, omo mae, omo matao, omo mabie. Oye mari. Wa mujama na uni atira mere. Mwe be no shie mu. Thank you. Oh, we see sister. Adakiye ba o, baba no bure o. Adakiye ba o, baba no bure o. Yera mari obo, amami obiyetie. Yera mari obo, amami obiyetie. Oye, awari wapa. Hey! Let's go. No de. Yeah, what? Si o pa gbe ba ye ba me. No. More warning. You was see me make a be more we have Oh man, I like banana you wa. You got here. There what you no see me. You got we go yo. You got oyin na. O ti di kan so bi o. E o ya gele ewe otun eniyan si yan o me go. O me gan. Why am I going? I didn't hear me come to here. Ya gbem lo pari dun. Wo musician yi bai. I didn't wa kune. Igbem leva. Ibi mi se va ipo. Ara iwe ya fefe fone. Igbem leva di dun. Iwe gbe mi ko va. Iga we serio. Iyan agele we ohun temi yeke. Olare wala wa. Olare. Iya ọdún wẹ̀sẹ̀ mi à. Lẹ́rẹ̀ wà mi. Ògùn sókè ẹ̀. Ọ̀kẹ́. Ayé nọgbẹ́ yìí wá o. Òun náà yà wọ̀wọ́ kan. Ayé fi ẹ̀ fún wa o. Piera matio morira o. Iria gmoje o. Pie matio. Papa. Hey, oni opa. Awo bojala. Talk my mouth. Me no bia ni ya gbe magun. O pe na ya gbe magun. Ti mezize ya ga ime ti pegbe. Baba. Owe. Emi ya fe la ya dogun yimi na. Ya se gbiku. Ya se gbe mila. Ya se gbe we na ya mu negbe. Ya se gbe egbe. Emi ya fe owiyan ya ro. Owiyan ya we ni ma wiyan ya ro. Owe runda. Otiye owu na ofiya na. Owo hehe ni ye. Ah, baba. Hey!
O ti ru won e ri oje. E ko Italy e bi yeke. Awo e ka ta me wo wi yen nego. Ni amigo ni azekwa. Ego ni yen na re giru wa be gene ruwa na ahun mi. Ana yasinye. Egbe ga e ga ruwa. No we ya ya muiku eri ogbe bele mila. Ba ni ya pon Musa ni ya. O iwo wi yan ri yobo ni na. Ani ki yobo. Iwo ni ki yobo. Samede, ani yobo. Amada egbe roda agbona emi ne kiayo. E mata ni. Emi ne kiayo. Baba, oho no ma fe mi bo mi so. Oye mo. E mata ni. So kon pa no. Baba. E o ti ru wa na. Ebi ewe e vinu je. E vinu je. Edemakhiota. Wa ma usa. Baba. When come where o imi o temena ya o serio o ti te ga so bi o. When it abua. Baba. Ilu go we na mi. I mean you find out oh ti me no see me. Yeah, where I hear Ghana you whether you got we go. The way after we are chewing the see the game go. Mama mi go. Baba, mama osa. Wa ma be ke gbogbo wa ni. Tell me na le le wo de. You go no. Edinabu wa soto. Ni awon ya mwe sile ndere. Na mo izabo. Mo ha pa ni wa $50 lelu. Mata. O ga $50 lelu. O wo ba. Ni wo ba. O we won bi me, we wo. We bi de bi ese kwa ni. Ga yi o be canopy no ga ro bi on ro. O pa ni wo wa ro be canopy ni aga te ba je. Awe $100 yiro wa lu kakabo. E mata no. Wa me o e kapo ke na we na we bi ga ni pe na me ho. E kapo we. Rere na de ba mu ga yasi. Ila ho ni a je baba je pan, e ba je pan. Baba. Baba e ro wa na. Ya yi ni gbe wa. E wa lo wa. E mo le ko we. Kami mo no wa we na yin wa e mu ya ye. Papa boy ni papa. Ojú tó wà bẹ́ẹ̀ pọ̀n tọrọ yìí. Àzẹ́ndẹ̀ tó wáyá tó ilẹ̀. Gẹ́gẹ́ gúrú. Gẹ́gẹ́ wọ́n kìí yẹn. Ẹgbẹ̀ gbánu wà. Bàbá olóyọ́. Wọ́n wá fi ìwé náà wáyá yìí wọ́n fún bàbá olóyèkì. Wọ́n wáyá tí wọ́n yà wá àlófin wà ẹ̀wà kékeré. Ẹgbẹ́ wọ́n ẹ̀mọ̀ sáré. Yàmó yóò wà. Wewe àwọn ba pounds and dollar wo le ba mo yo to lo pe bele mo yo ke bani u bi ori ta ni mo wa mo Wo se abi. wa ma mo mi wo Baba. mo ru ẹnu wa ya ye ko ilu wa na Kakabo. la wo wa ni wa ni wa fo baba ba ni wa efe sa efe Kasuya la bien. Wa ne mi awo. Wa ne mi awo. Sa ko wa kin. Very close. Ni na ke de ti yan. Baba le. Wọ́n kì í ákìn náà ya tó tà ní gbígbàgbé. Ni a do ami ma. Ni a bi ma gbin yan. Our children, ni a do ami ma. Wa ye so. Come on. Ok náà, má sọ. Ẹ wo bí ro ní gbèmé. Ok náà, wọ́n lọ. I will break in here. Àtọ̀. You go na we baba che pass me. Go na wo you.
ìwà kí n mú nípa ẹ má ní abàdé àwọn èèyàn ẹ kọ́ fún mi wọ́n ní ìmọ̀ kí ìlú náà ọ̀rọ̀ ṣe ìmọ̀ yìí ṣùgbọ́n wọ́n yàn lọ sí No, Jimmy, ona ije no itene na ya ngao. Iya ga to weekend. Ya ma eke na na weekend na na ana e. Wọ́n náà sí orí gbé náà lọ ìgbẹ́ ẹgbẹ́ wọn àrí máa gbẹ́lú sọ nípa ìpè sí ẹgbà kan lọ́wọ́ ọ̀há bí ẹ̀dì náà jẹ́ ayé ìrẹ̀lẹ̀ yẹn mọ́ mi wọ́n bí nànílẹ̀ ọmọ máa yé ọmọ máa dáhùn ọmọ máa bí ẹ. Obi yẹ má rí ọ̀bọ̀ wá má mi obi yẹ tiẹ̀. Obi yẹ má rí ọ̀bọ̀ wá má mi obi yẹ tiẹ̀. Àdàkì yẹ bá o bàbá nùbúrẹ́ o. Àdàkì yẹ bá o bàbá nùbúrẹ́ o. Yẹ má rí ọ̀bọ̀ wá má mi obi yẹ tiẹ̀. Yera mari yobo amami obi yetie adagi eva o baba nubure o baba o